títa tí ń jẹ àgbà àmọ́ náà mi lápá. Ìtọ́lẹ̀ fi dúdú ṣojú. Òjò lálẹ́ fi gúngùn ṣẹ́ra gbọ̀ngàn. Torí bẹ́ẹ̀ bá òde àmọ́ àtọrọ aṣọ bẹ́ẹ̀ bá òde àmọ́ àtọrọ òwò. Àgbà àmọ́ mẹ́ta ní ọ̀tọ̀ ètò lọ́wọ́ ẹ̀mí àgbà àmọ́ náà mẹ́tò tí ń yá nù. Ṣeun. Ẹ bá ń fún látọ̀wọ́ tó ní àkókò. Ìkìlọ̀ àgùnbẹ́ nílẹ̀ òbí ọmọ ẹlẹ́ni àtẹ̀ ẹ̀ka. Ọmọ ẹlẹ́ni aláwọ̀lẹ́. Èyí ló mọ orúkọ ìgbọ́dọ̀ dèrè. Ẹ bá ń fún ọmọ ẹ̀ látọ̀wọ́. Ọmọ ẹ̀yìn ìgbọ́dọ̀ dèkàn pèrò nínú ilé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ìdílé àgùnbẹ́ ní bẹ́ẹ̀ fàáwé rí. Bí ṣùgbọ́n jù mẹ́ta, màá mú bọ̀ ni. Ìyọ̀lá ni mo pè ní sànílé bàbá tó bí yín lọ́mọ. Ìyọ̀lá ti mú kí n rẹ̀kú. Ìyọ̀lá náà ló mú kí n rẹ̀kú. Bàtò bá ṣe tán àtọ́ àlèlú kárò. Bàlú kárò lù kó sùn. Ẹ bá ń fún látọ̀wọ́ ayọ̀.